ìlú ti dàrú àgàtà ti fọ́ gbogbo ẹ̀ lójú púpọ̀ ọmọ wa ní bẹ lẹ́wọ̀n. ta ni làgàtà. ọ̀gágun tó ṣe gbàjọba àwọn ọ̀dọ́ ìlú ò sì fẹ́ ń bẹ́ẹ̀ wọ́n ń wọ́nà láti lé kú o. tàwa rò ní pé borí bá sún tó bá fi lè dá déédé tẹ́yìn sì wá sílùú tẹ̀lù ṣàwòrò dẹ̀ sí létí ẹ sáà ti mọ̀ tí ó ṣẹlẹ̀. dáadáa. àwọn aṣojú ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún rè àwọn wọn jókòó yìí sọ́ọ̀jẹ́ pé wọn. lágbára ọlọ́run lápútẹ́ tó lé mi lù ló kúkú ti kú mò ń bọ̀. bàbá Ṣàwòròdé ńkọ́ níbo ló wà. ìbéèrè ńlá nu èmi gan aláàrọ̀ ọmọ ibi tó wà báyìí ọ̀nà ti jìn nǹkan kan ló ṣẹlẹ̀ ńgbà náà tí ò jẹ́ ká rí mọ́ mo mà àdúgbò tá a lè wá sí kọ́ ló jẹ́ a rí. a rí lágbára ọlọ́run. àmín. lágbára ọlọ́run a rí bọ́ bá ṣe wá ń rí àmọ̀ ránṣẹ́ sí i. kọ́ yọ̀ǹda wa. ẹ ṣeun bàbá. àrẹsẹ̀. ó dàbọ̀ bàbá. mo fọlọ́run ṣe é o a máa wo. a máa wo kí iṣẹ́ ọ̀kan nínú àwọn ọmọ o ìṣesí rẹ̀ fún mi lára o ẹ kíyèsí o mo mọ ibi tí Ṣàwòròdé wà o. ó yé mi Kàngídì ló kọ rẹ̀ a mọ̀ yẹra fún kíyèsí o. tó. ìwọ àyàn níyì ọmọ mi máa gbọ́ o máa gbọ́ o máa gbọ́ o ikú òdọ́jọ́ àrùn òdóṣù àyàn níyì ọmọ mi súré tètè wá o súré tètè wá o.